جهلت ولا تدري بأنك جاهل وما لي بها تدري بأنك لا تدري جنونك مجنون ولست بواجد طبيبا يداوي من جنون فنون. Hafiz Tani Ọlọ́run ọmọ wa ẹni wa àbúrò wa èèyàn wa Abdulhafiz Tani Ọlọ́run kò dán Ọlọ́run ọba mọ́ ọmọ aláàjì. Ǹjẹ́ báwọn ará Ìbàdàn bá fi àdàmọ̀dámọ̀lẹ́kùn àwòwò èmi ó máa fi gbólóhùn mi ọ̀rọ̀ mi dá ọlẹ́kùn ìwà bàjẹ́ torí kó lè rí ilé ológo lọ ni. Gbogbo nǹkan ló mọ̀ ṣùgbọ́n gbogbo nǹkan ni ò yé ọ. Súnmọ́ bí bóyá wà jẹ́ ní àgbọ́yé ọmọ alájà àyànká. Hafiz gbọ́ kí mùsùlùmí ó bí ní kò pé káwa náà di mùsùlùmí. A ti rọ́mọ àfáà tí ń la gbogbo ìgbàlà a sì ti rọ́mọ aláàjì tí ń gbégún. Ìwọ kọ́ làkọ́kọ́ ìwọ sì kọ́ nígbẹ̀yìn ibi Ọlọ́run fẹ́ ọ sí ni. Ìyẹn ò pé kó bú Ọlọ́run kó ti máa bú ànábì. Hafiz gbọ́ Tani Ọlọ́run ó ní Tani Ọlọ́run Ọlọ́run ní ọ̀kan ṣoṣo tí ń léni nígbà tá ò lérè sá. Ìwọ ń bẹ lójúde ó sì ti gbọ̀nà ẹ̀bùrú yọ sí ọ. Ọba tó o lè rí tí ń rí ọ tí ń wọ̀ bí mo ti ń wòran kẹ́kẹ́. Ọba tí ń jẹ́ kó o sùn tó sì ń jẹ́ kó o jí sáyé bóyá wàá lè tún bá. Ọlọ́run tó o dámọ̀ yìí ó dá ọmọ ọ̀kànlénírínwó òun ìgbárùmọ̀lẹ̀ wọn ò tú Ọlọ́run ọ̀kan ṣoṣo. Ọlọ́run ò sí níbi kankan kò sì síbi tí ò sí. Hafiz gbọ́ o tún níta ní Allah. Súnmọ́ bí ọmọ elédè tó bèdè ó dá mi lójú pọ́mọ Yorùbá ni ẹ́. Allah ni Ọlọ́run tó dá gbogbo àgbáńlá ayé. Òun sì ni ẹlẹ́dàá aṣẹ̀dá adẹ́dàá apàṣẹ ohun tí mí aláṣẹ ohun tí ò mí mọ́. Èdè ló dàrú mọ́ lọ́wọ́ ló fi mọ̀ wípé Allah gan ní jẹ́ Ọlọ́run. Ìmọ̀ rẹ ni òtó ni ìdààmú fi dé bá olórí èdè. Hafiz gbọ́ má wọ Kùránì níwọ̀kuwọ̀ mọ́ torí ìmọ̀ rẹ òtó o. O lè fogún ọdún kéwú kí o má ní àgbọ́yé kéwú. Àdíọ́kàn tó o fi kéwú ni kò lọ rèé túnṣe. Ó ṣeé ṣe kí àkídà rẹ ti dípẹ́ta ṣáájú kó tó lọ rèé kéwú ni. Má fi ọ̀bùn àfà pé àfà lólè. Hafiz Tani Ọlọ́run ó lẹ́sìn àjòjì ní Islam ó kù làákàyè òṣìwí. Ẹ̀sìn àjòjì ní àwọn baba ńlá wa nílẹ̀ Yorùbá ti bọ̀rìṣà kò gbé wọn. Wọ́n ti rí wípé ẹnìkan ń bẹ tí ń jẹ́ Olúwa tó ju òòṣà lọ. Ọ̀nà wo la fi sìn káṣẹ́sì Islam yìí ni? Ká tẹ́ Ọlọ́run ọba mọ̀ ká sì máa kírun fún un. Láti dáadáa wá tẹ́sí Islam bẹ̀rẹ̀ ó jẹ́ ẹ̀sìn àjòjì lójú àwọn kan. Kó tó wá di kó wá padà wá kárí bí ayé bá ti wá fẹ́ parẹ́ yóò padà wá dẹ̀sìn àjòjì. Òjíṣẹ́ kan ò sì tako sísìn Ọlọ́run. Ọ̀kan ṣoṣo Ọlọ́run náà ni wọ́n mú wá. Hafiz Tani Ọlọ́run àwọn kan ní Ọlọ́run rán sí àwọn tí wọ́n gbọ́ èdè wọn. Ànábì Muhammad Ọlọ́run ọba mi rán sí gbogbo àgbáńlá ayé ó sì gbọ́ gbogbo èdè lára mùjísà tọ́lọ́run ọba fún un ni. Gbogbo wọn agbára táwọn ànábì kẹ̀kẹ́ ní lápapọ̀ fóun nìkan ṣoṣo. Gbogbo ayé ló wá jíṣẹ́ fún kì í ṣe Saudi Arabia. Hafiz ọmọ aládé ni ẹ́ ọmọ aládé lèmi. Babalá wa ní Odùduwà ṣùgbọ́n babalá wa tó pilẹ̀ ẹ̀dá ni Ádámù ẹni àkọ́kọ́ dá. Tiwa lògún tiwa ní Ṣàngó tiwa lọ̀rúnmìlà tiwa lọ́ya tiwa lọ́ṣun tiwa lòrìṣà ńlá tiwa lọ́bàtálá. Wọn kì í ṣòjíṣẹ́ àwọn fáàrí wa ni wọ́n àwọn akọni alágbára ni wọ́n ṣe. Ló jẹ́ kí àwọn babaláwa wa sọ wọ́n dòòṣà tí wọ́n fi rántí wọn kì í ṣe Ọlọ́run. Àṣẹ tipẹ́tipẹ́ lè ló jẹ́ kí wọ́n máa gbẹbọ tí wọ́n sì ń gbé tutù. Hafiz Tani Ọlọ́run ó ṣe okú gbígbé Yorùbá lárugẹ. Àṣà ìṣe àti èdè Yorùbá dùn kò lè parun. Ṣùgbọ́n kó lọ yé Yorùbá ò ní ẹ̀sìn má dàṣà àti ṣe pọ̀ mẹ́sìn wọn ò jọra wọn. Ìṣẹ̀ṣe kì í ṣẹ̀sìn iṣẹ́ ìṣe làwọn baba ńlá wa sọ di ìṣẹ̀ṣe. Àwọn onímọ̀ linguistic ló jẹ́ ó yé wa ìpa ìró ìjẹ ló ṣẹlẹ̀ níbẹ̀. Gbogbo bíbọ́gibọ̀ pẹ̀tẹ́ ń pè ní ìṣẹ̀ṣe làgbà àṣìṣe làgbà ni. Àwọn baba ńlá wa tí wọ́n pilẹ̀ ìran Yorùbá ò bọ́gibọ̀ pẹ̀ tí wọ́n bá ti jí iṣẹ́ ìṣe wọn ni wọ́n mú ṣe. Wọn ò mọ ká bọ ohunkóhun ẹnìkan ò ní gbàgbọ́ yé eléyìí àyàfi ẹni tó bá ní làákàyè tó sì mọ̀tàn. Hafiz Tani Ọlọ́run ó kú iṣẹ́ akin. Ọmọ ọkọ Yorùbá ní ọ ṣùgbọ́n ẹ̀kú kọ̀rọ̀ kì í jàṣán tá a bá sùn ìgbàkẹrẹ pàkà á padà débi ọ̀wá ẹ̀rí bomi. Lọ́ọ́ nímọ̀ nípa ohun tí jẹ́ gbogbo àgbáńlá ayé kó o sì kàwé kó o yanjú. Tí ara rẹ yé wẹ̀ nínú ìmọ̀ kan kó o tó pẹ̀ gan ohunkóhun àbẹ́ẹ̀sì kankan lọ́dímọ̀ nípa rẹ̀. Má ṣiṣẹ́ wèrè tí oníran wèrè ṣe lọ rèé dání tán. Bí èèyàn ti wulẹ̀ kó dàgbà tó nínú ayé bí wọ́n bá rówó kó lọ́jọ́ sínú rẹ̀ ẹran sínú rẹ̀ yóò ṣàgbá rẹ̀. Akújímọ̀ ní ẹ̀mí wọ́n ṣe pọ̀lọpọ̀ jímọ̀ láyé o. Arówó kọlà akéwì àdínlẹ̀ àlẹ́ àdábìlẹ̀ ní jẹ́. Ọmọ kéwà lùlù sí mufti pẹ̀lú rẹ́mọ.
ọmọ kéwà lájẹ́ àgbà àlè adábí ni mí àdàbíyà ni mí ọmọ yẹyẹ ó jáyẹ ògúnlẹ̀jà ọmọ Owólabí Bòǹkẹ̀ olórí alápàlà ní gbogbo Rẹ́mọ èpinrin ni mí baálẹ̀ gbogbo aṣọ ọ̀kín ni mí ọlọ́jà bàgẹ̀bàgẹ̀.